ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ máa bá wa ká lọ. Ẹ̀fọ́ kí a tún fi kọ́gbọ́n. Ká máa rọra, ẹ rọra ṣayé o. Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká. Mo wí tèmi tó kẹ́ fi kọ́gbọ́n. Tó bá ti di lọ́la, bó máa tó rọ̀lẹ́ ọmọ ẹ̀rùn jẹ́ kí n rí bá. Hello babe, friend, má bínú, ìyàwó mi tó àwọn ajú mi ṣe mistake. Tó bá ti di lọ́la màá wá bá ẹ. Jọ jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. I'm so happy to be your wife. Today is my happiest day. Inú tèmi náà dùn. Ó mọ̀ pé láti jọ ni mo ti ń wò pé ọjọ́ wo ló máa jẹ́ àmọ́ ní nǹkan kan. Wọ́n mi ní sùúrù láti jọ. It's not easy for 3 years. We don't have anything together. No touch. If I want to touch you, say no. Ṣé mo pé ìgbà yẹn mo lérò pé máa fẹ́ mi? Mo sọ wọn pé just want to have taste of me around. So reason yẹn tí mi jẹ́ kó fọwọ́ kàn. Okay. But now that mo ti jẹ́ ìyàwó ẹ̀, you can now have me tó bá ṣe wọ̀n. Mo tí mo lọ dúró dé nìyẹn. Ṣọwọ́rí alẹ́ èmi àti ẹnìkan. I can't wait to taste it. Babe, bó ṣe wáyé ká ní nǹkan púpọ̀ ẹ̀. This first time, they might taste it. And you want to taste it. Babe, I'll fire you down. I love you, baby. Love you too. Nice. Ready to go. I really enjoy it. Though, we have to pay word. It's bad, it's a little bit painful. Oh my God. Bí a jẹ́ pé alákọ̀ọ́kọ́ tó inú mi ń jó gan. Oh my God. I'm happy. Oh my God. Second one that we say, me need to go out being because tonight we have to have like 5 rounds. Kí ló dé? Especially me, babe,
Let me wound you and wound myself tonight. Mo pa ti fẹ́ lọ kí àwọn ọmọ mi láàárọ̀ la. I don't like it. Ká tó lọ bẹ̀ ó dọ̀tún la. Gbogbo tá bá ṣe lálẹ́ títí di ìdájí, àmọ́ wá sùn. Ká tó jẹun gan ó di bí àbí 6 ìrọ̀lẹ́. Babe, this second round, I will take it easy on you. Babe, what happened? I'm sorry. Babe, don't cover your body for me. Ọmọ kan mo ti sọ fún tẹ́lẹ̀ pé lálẹ́ this is our first time. Màá ní láti ní nǹkan sí. I don't understand. Ṣé torí pé eléyìí jẹ́ first time wa? Reason yẹn tó ṣe fẹ́ ṣe mí léṣe. Bẹ́ẹ̀ ni, this is first time. Nǹkan tí mo kó o lé lórí láti jẹ́. Well, I'm here for you. I'm all yours. Oh, I love that, my baby. I love that. I love that song. No, I'm tired. No, let me no, just no. rest. No, let me do it now. Now! Wait. Kí ló tó sùn? Mo sùn tó lóun ṣe jí. Kí ló ṣe aṣọ yọ okay? I'm okay. Okay. Let's sleep. No. I'm tired. I need to sleep. Let's go around. Take a look up, see. No. I can't stop. Stop. Kí ló ṣẹlẹ̀? It's even true. Take us soon. Please. What's down now? We continue on down. Oh my God. Mo máa sẹ́yìn, èmi náà máa sùn, but jẹ́ ká ṣe lẹ́yìn. Ṣùgbọ́n bí. Wait. Ṣé tó ń wá mi lọ sí sálẹ̀? Let's do it. Hey baby, what's up? What can call? Come again. Kí ló pè mí ẹ̀ náà? Just tell you baby. Àmì bèbè tó yà wò. Ṣé gbogbo rubbish tó máa ń ṣe ní bèbè rẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé bí mo kàn ń kí ẹ ní? Ṣé mo pé mo fọ́ fún ẹ ṣá? Gbọ́wọ́ ẹ kú lára. Besides, mọ́tò nǹkan. Ó wà ń tà. Kí ló kàn pẹ̀lú mọ́tò? Nǹkan ń béèrè ni nàún. Ìgbà tó gbé wọlé. Ẹ ó wà ń tà. Ó ṣé mo pé mo fọ́ fún ẹ ṣá? Mo ní kó tó bá gbọ́ ikú là máa ṣe nǹkan tí ò dáa fún ẹ. Ó kù náà. Normal, mo mọ̀ pé ti máa rí bọ̀ at least. A kò lè rúra wa ó gẹ̀. Kéde àti ẹran ra wọn. Nàún. Má bínú. Ṣé o mọ̀ pọ́kùnrin ni? Nàún mú mọ́. Ìwọ ńkọ́? Obìnrin ni mí of course. Ṣẹ́gun obìnrin ni ẹ. Ṣé Ṣẹ́gun? Ọmọ kí ló ń ṣẹlẹ̀ lórí rẹ̀? Mélòó ni mo gbọ́ yẹn fún? Ní lọ́pọ̀ gidi gbá mọ́tò fún ọmọdé wọn á gbé lọ́ba. Ṣẹ́gun, báyìí kì í ṣépè fún ẹ. O ní láti. Mo fọ́. Ṣẹ́gun, jẹ́ kó rí ẹ pé o. Mi ò máa ń ṣe gbogbo rubbish gé àfi kí ló sọ fún ọṣẹ. Jẹ́ kí orí ẹ pé. Ṣé gé obìnrin ni mí? For God's sake. Obìnrin ni ẹ. Obìnrin ni mí. Take a look.
bí wọ́n obìnrin. Now, ṣe normal mo mọ̀ pé ti níyàwó bọ́ kò stop wa láti mọ̀ at least ṣe get. Ilé àti. Now, o ní láti rò ó yá lọ nílé. Tí o já gbogbo ni. Stop pushing me, I really love you. Oh, let's go. Let's go now. Quick one. On di aṣọ mi mú. Quick one, quick. Ṣé mo ń di aṣọ mi mú? Now, as baby mi kò jẹ́. Ní sùúrù. Gbọ́wọ́. Gbọ́wọ́, wá tẹ̀lé mi lẹ́rọ̀. Ìyàwó mi wà lọ. Mo mọ̀. Ọjọ́ tí ìyàwó mi bá ti sún ilé tó bá ti jáde, àìdé fún irú ọjọ́ ẹ̀ tó Ìyẹn máa pẹ́. gbóná Ṣẹ́gun, mo bá ẹ sọ lágídí, mo tún bá ẹ sọ ní díẹ̀díẹ̀. Ṣẹ́gun, tí wọ́n ọjọ́ kọjọ́ tí bá tún bọ̀ láti bìṣẹ́ tó wá block mi lọ́nà báyìí tó ń ṣe bébì tí mi bá gbọ́ ẹ ní kíkọ́ ojú ẹ̀ gbọ̀dá Jesus tó bá bìṣẹ́ my God òṣìṣẹ́ ẹ̀yẹ tó ti dé baby come Má worry, àgbòrò máa dẹ̀jẹ̀. Who is that? Babe. Sorry. Oh, babe, photo. I'm fine. Báwo ni ṣe ṣe okay? Mo lè wà fún ọ̀pọ̀lọpọ̀. Níbo ni mo ṣe ọkàn? Oh, okay, I'm fine. Tó bá mọ ọkọ̀ tó ń ṣẹlẹ̀, ṣé tí mo ń bọ̀ báyìí? Píkṣọ̀ ló wà lójú mi, píkṣọ̀ ló wà lórí mi. Jẹ́ lóko kí n gba ọlọ́kadà kan báyìí. Pẹ̀lẹ́, delete picture. Tó yẹ kó sọ bẹ́ẹ̀. Mo ti ṣẹ̀ṣẹ̀ mo ti dáná wá lọ jẹun kó tó tutù. No, mi jẹun for now. Ṣé o mọ ọkọ̀ tó ṣẹlẹ̀? Ìwọ ni kò jẹ́ kí n jẹun náà. That's best food right now. Bẹ́ẹ̀ ó yẹ ṣẹ̀fẹ̀ láti ṣe ẹni. Babe, Yes, Ìfẹ́. kí ló ń ṣe ń kitchen yẹn náà? Ìfẹ́ mo ń bọ̀, mo fẹ́ sáré tidy up kitchen ní kí n fa àwọn abọ́ yẹn. Tí bá ṣe jẹun tán ni. Èwo tún ni abọ́ tó fẹ́ sáré fọ̀ kò ní jẹ́ kó ń jẹ́ dúró ìwọ ni máa dààmú ara ẹ o. Ebi máa tètè pa wá o. Ebi bá pa wá ìwọ ni máa ṣe wá ló máa dáná oúnjẹ. Má wọrí, má dá. Wàá dá. Bọ̀ fi kitchen lẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Kí ni kí wọ́n ṣe lọ́dọ̀ yìí sí? Máa bọ̀ náà. Ẹ̀yà kí ni kí wọ́n ṣe fún ẹ sìn? Èmi lélẹ̀ kí ni kí wọ́n ṣe fún ẹ? Máa bọ̀. Bẹ́ẹ̀ni, ṣé ó wà òkè kí n wà ní pẹ̀lẹ́? Kò má wà lẹ́gbẹ̀ẹ́. Owó rẹ̀ mi ṣé ibi tẹ̀sẹ̀ mi báyìí, ọ̀rọ̀ mi báyìí, báwo ni báyìí ló ń tọ́? Ló ṣe é fún dùn. I don't know. Mo dẹ̀ ń massage time to time. Ìṣòro ibi báyìí, ibi ọmọ ẹsẹ̀ mi báyìí, ó bu omi gan bíi pé mo ṣiṣẹ́ kan tó ní agbára. Mo dẹ̀ máa ń massage ẹsẹ̀ time to time. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló lè máa rò ìyàwó mi lára báyìí? Àjàlá tàànà, ìwọ náà kọ́ ni. Ó dé láti ibi iṣẹ́, táì dé láti ibi iṣẹ́, ó kìyàn mọ́lẹ̀, ó ti rest, ó lọ wẹ̀, ó ṣe kankan ní mi tí mo wà ní látara gbogbo iṣẹ́ nílé yìí mo ti ṣe, mo tún dáná kalẹ̀. Gbogbo ara ó ń jẹ́ kí ara ro mi, ó tún dé ó tún jẹ́ kí n rest. Ó mọ̀ gan. Tá a bá lọ ṣe ọwọ́ kan sí, ṣé gbogbo ẹsẹ̀ tó ń rẹ̀ gbogbo bíbẹ̀, gbogbo èjìká ẹ̀. By the time tí màá ka ẹsẹ̀ sókè ṣe different style. Ara ẹ̀ máa wà òkè. Gbogbo ẹ̀ máa lọ sí. Àti ní ẹ̀jọ̀ Àjàlá tàànà, ìwọ náà kọ́ ni. Gbogbo kò kẹ́sẹ̀ mi kò ṣe gbogbo ẹ̀. Ó dé láti ibi iṣẹ́ sí, ó ti ẹ̀ jẹun, ó rest, ó gbé mi torí bẹ́ẹ̀dì. Ó tún yẹ́ ẹ̀sìn tó sọ pé ó yá, owó ti rẹ̀ mí níwá, ó ti rẹ̀ mí. Let me tell you something. Nǹkan tá a ṣe yẹn kò ń jẹ́ kẹ́sẹ̀ ẹ̀rọ yẹn. Mo complain sí, kọ́mọ́ sọ̀rọ̀ yìí ò lè sọ. Oh, I'm very sorry, babe. Sorry. Màá gbọ́. Ṣé nǹkan tá a ṣe yẹn kò lẹ́sẹ̀ ìròyìn o? Oh, yeah, fine.
máa fún ẹ ní oje kan sí. Bọ̀bọ́ kan báyìí, àgọ́ lorúkọ ẹ̀. Ó ṣe ìwé kan nípa ọkọ tìyàwó nípa ìbálòpọ̀. Tó bá ka ìwé yẹn, wàá mọ gbogbo nǹkan tí ìbálòpọ̀ ọkọ tìyàwó tó ń ṣe lára wàá rí. Kò lè jẹ́ òun oúnjẹ kẹsẹ̀ rẹ̀. Ó máa ń tẹ́ kí gbogbo system ẹ kó wá òkè kí gbogbo ara ẹ̀ kí wò lọ kàwé yẹn náà èmi ti kà. Mo kàn máa lọ ṣiṣẹ́ lẹ́kì tó bá pẹ́ nǹkan tó good sí ni ẹ̀. Mo fi mí sílẹ̀. Ilé ìtawà ṣe ń gbọ́. Kí n tún àdélé tí mo ṣe ní kí n tún lọ ṣiṣẹ́ lẹ́kì. Èyí tí mo ṣe nǹkan. Ní gbogbo skin ẹ tó ń glow tí gbogbo ń fine báyìí. Nílé ẹ̀kọ́ máa gé. Ìwọ kan jẹ́ Bí bá nǹkan rọ̀ pọ̀. Nìkan okay dúró náà. Ó ti ẹ̀ ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Sórí alẹ́ ohun èmi náà ṣe. Okay. So mo pé yẹ kí mi máa tàn bẹ́yìn. Seriously. Yeah, but not now. Ìgbà wa ni. Bóyá Next month. Next 2 months. Ó ti pẹ́ jù ọ̀la. Ọ̀la. Mi ò ní wá ní lẹ́yìn. Ibo ni fẹ́ lọ sùn lọ. Baby. Babe. Bí dára igbó náà. Kí ló ṣe ẹ́? Bí wọ́n kàn sọ fún mi lára ẹ̀ tí wọ́n rẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n á ṣe kí nígbà yọ. Ọmọ kan. Ká lọ rí dókítà. Bí o ti lóyún mi. Jẹ́ ká lọ. Bí ìwà ètò wa dára nù báyìí. Gbọ́nà ń gbóná báyìí. Pẹ̀lẹ́. Wọ́n ti wà okay. So anytime from now, wọ́n lè máa lọlé. Ẹ ṣe kan sá. Lọ́lù sí. The only thing tó wà lẹ́ni pé ìgbà tẹ́ rọ́ọ̀ṣù wọn dé yẹn, ká ṣe àwọn test kọ̀ọ̀kan fún wọn. Kékeré ló lè fa tí blood wọn ń lò bẹ́yẹn. Ẹ̀jẹ̀ wọn lò ó ti pọ̀ jù gan. Reason yẹn ta fi ní a ní láti fún wọn ní blood. So kí ló ń fa tí ẹ̀jẹ̀ wọn lò sọ́wọ́n jẹ́ wọn náà láwọn ń jẹun. So àwọn èso wọn náà máa ń jẹ gbogbo yẹn. So kí ló ń fà? Nínú test táwa ṣe a rí bíi pé bóyá wọn ń ṣe nǹkan kan tó jẹ́ tó lágbára. Àti kéèyàn máa ṣe nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ. Kéèyàn máa ṣiṣẹ́ tí kò wùyàn. Tó wá jẹ́ pé èèyàn sàn ṣe kíní ẹ̀ with condition ló wá ń fa kó máa ronú kò dẹ̀ lè fi iṣẹ́ yẹn lẹ̀ ó sì ń ṣe like èèyàn ṣiṣẹ́ kan nísìn iṣẹ́ yẹn ò dẹ̀ wùyàn so èèyàn wá ń ṣe under duress so ó máa ronú ẹ̀jẹ̀ tẹ̀ máa short ẹni yẹn lè darúgbó lójijì so a bí wọn láti jẹ́ kí àwa mọ̀ ká lè cancel wọn bó wọn ò sọ nǹkan kan fún wa so yín tẹ́ jókòó wọn tẹ́ bá délé ẹ pè wọn ẹ bá wọn sọ̀rọ̀ stop ẹ tán bá stop ẹ ó lè o sẹ́mọ̀ ẹ̀jẹ̀ ti short lára èèyàn suddenly èèyàn kàn lè collapse. Ọlọ́run mi jẹ́ kárí wọn sá. Àmín. So wọ́n ti wá okay. Nísìnyí báyìí ṣé bó ṣe wá wà nísìn ẹ̀jẹ̀ yẹn
ó ti fún padà ó ti lé. Àwọn ti wà òkè báyìí so ẹ jẹun ó nọ́mà báyìí so tí wọ́n ti ń jẹun sí i tí wọ́n tún farabalẹ̀ wọ́n tún wà òkè dáadáa wọ́n kàn máa fún ọ ní wá fún ní diclofenac injection. Kí tún ní iṣẹ́ yẹn sá? wọ́n máa jẹ́ kí immune system wọ́n tún strong náà ni. Ọmọ alágbára lára. Ẹ̀jẹ̀ náà tó ti pé síbẹ̀. Ó ti wà everything is okay. Wọ́n ti wà bẹ́tà dáadáa. So no problem. Bẹ́ẹ̀ ṣùgbọ́n kí ló ṣe ẹ̀jẹ̀? Kí ló dé sẹ́jọ́ ọ̀nà lára? Bí má kọ̀yìn sí mi náà jọ má kọ̀yìn sí mi hospital làwọn pẹ̀lẹ́ ṣùgbọ́n. Ọmọ kan. Jẹ́ kí n lọ rí dókítà ṣùgbọ́n. Tàbá dé ìrìnà sọ. Ṣùgbọ́n. Ó sọ̀rọ̀. Mo ń bọ́ ṣùgbọ́n. Fẹ́ sọ́ọ̀tì bílẹ̀. Babe. Ìwọ ni tó ń gbọ́ ọ̀hún. Ìwọ tó ṣe fún ọ. Bóyá torí pé àjọ ní àjọṣepọ̀ ká tó marry mi ò ṣe mọ̀ pé o strong báyìí. Tó bá continue báyìí ṣé mi ò ní kú báyìí? Babe, o lè kú. Mi ò lè kú, I pray so. O lè kú. Torí wípé bá ṣe ṣe tó bá yá ó máa mú ẹ lára. Mọ́ mi lára indeed. Bẹ́ẹ̀ni, ó máa mú ẹ lára. Oh, okay. Tí wọ́n gbọ́n fara ẹ̀ tó bá ti adapt mọ́ tán, ìwọ ni wàá máa wá gbádùn ẹ̀ jù mí lọ. Ìwọ gan ni wàá máa tún ọmọ máa dùn mẹ́wàá máa pẹ̀lú bíi hádàhádà tí wàá láìké gan. Kò stop, kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣẹlẹ̀? Lẹ́kọ̀ọ́ ti sú mi, Lẹ́kọ̀ọ́ tó fẹ́ pa mí ni, Lẹ́kọ̀ọ́ I'm tired. Bóyá ọmọ kan, èyí tí mo fẹ́ ṣe lálẹ́ mi ò ní jẹ́ púpọ̀. Lẹ́kọ̀ọ́. Máa rọra máa. Lẹ́kọ̀ọ́, bóyá ṣe dé láti hospital ni, I need to rest. Lẹ́kọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ gan-an? Lẹ́kọ̀ọ́. Ó mọ nǹkan bí. Ó mọ nǹkan bí mo bá yà mí ṣe. Torí pé ó ṣe dé láti hospital jọ nítorí tó lọ. Bí mi ò yọ ara. Lẹ́kọ̀ọ́ máa change ẹ̀fẹ̀ lálẹ́. Lẹ́kọ̀ọ́ máa change ẹ̀fẹ̀. Kí ni gbogbo eléyìí náà? Lẹ́kọ̀ọ́ stop! Just stop it! Kí ló dé gan-an? Ó gbé ìbòyà nítorí ó yá máa gbọ́n. Ṣòro bó ṣe síkì ẹ̀ níṣòro bó ṣe síkì ẹ̀ èmi náà síkì. Ṣé nǹkan tó léègùn mi pé kó má gbé mi èmi náà lọ sí hospital ni pé kí n ò ṣe ọwọ́ kan. Ibi orí ẹ̀ kékeré báyìí lọ́kọ̀ rẹ̀. Lẹ́kọ̀ọ́! Ní kò dákẹ́! Just stop it! Tó fẹ́ pa mí ni, Lẹ́kọ̀ọ́ tó fẹ́ pa mí ni, Lẹ́kọ̀ọ́ stop! Lẹ́kọ̀ọ́ stop! Lẹ́kọ̀ọ́ just stop! I'm tired of this marriage. Lẹ́kọ̀ọ́! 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 Just tired! Lẹ́kọ̀ọ́ ò dé jọ! Hush! Sùúrù ló náyé. Sùúrù ló náyé. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ìfúra lógun àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ìfúra lógun àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra,
ká máa ṣọ́ra ṣe o. Ṣé ti fi lánàá? Bí mo ṣẹ̀ṣẹ̀ dé látọ̀ síta ni, ó dé gbọ́ nǹkan tí dókítà sọ. Dókítà ní mo need láti rest. So. Bí mi láìpẹ́ nǹkan tó ń sọ dókítà. Nígbà tí dókítà ẹ̀rọ ọmọọṣẹ́ mi máa gbọ́ dókítà nǹkan fún mi. Àná ti lọ, èyí la wà yẹn. Àná ni dókítà sọ fún ẹ pé kó rest kò sí kíní kan. Ó pé gbogbo mi ṣe lánàá ò gbà mo fẹ́lẹ̀. Bọ̀ sórí láàárọ̀ yìí. Ní nǹkan wò ná. Ó dàgbà hospital kan wà ní ọmọ ibi tá a máa ń gbà jáde tá a máa ti ń tọ́sẹ̀ sweat. Hospital wọn wà òkè ibẹ̀ wà máa lè lọ sí. Dókítà ẹ̀rọ ọmọọṣẹ́ ó fẹ́ lé ẹkún mi ọkọ ni. Dókítà tó fún wọn láti gbà ó. Àti gbà ó ìgbà yẹn gùdù sí ìgò gùdù. Sórí bí ní sùúrù. Sórí kìíní bí mi ń sùn lóru báyìí 3 minutes ọmọ tájì. Mi ò get ara mi. I don't get myself. Òru náà ò mọ̀ kan. Tó pé ìpínlẹ̀ pé òwò rẹ̀ ti dáadáa ló fi ń jí 3. Tó nǹkan tó ní sùúrù nǹkan tó ń ṣe mí gbogbo ni pé bí mi ò ṣe ṣe kí má yẹ kí n sick wàhálà tí ẹ ló máa dà o. Sickness mi máa ń le o. Tí má sick ó máa pọ̀ ó máa pọ̀ tó jẹ́ pé o ò ní sinmi mo ṣe lọ ràgbo mo ṣe má jẹ́ kí èèyàn ṣẹlẹ̀ o. Orúkọ Jésù mi Ọlọ́run ọba ìyanu arúgbó ló jẹ́ kó máa stop orúkọ Jésù muslim ni wa ìwé ní ogun àìsàn. kọ́kọ́ gba gbogbo ẹ̀ papọ̀ Ọlọ́run aṣáájú Ọlọ́run kan náà la jọ ń sìn. ó mọ nǹkan mẹ́sùn bí nǹkan láàárọ̀ òfin tó lọ bí tó jẹ́ kò sọ́wọ́ kan níbi tí mi bá sọ́wọ́ kan ó yà máa gbọ́ wọ́n mi tẹ̀lé bíi ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé tí ọkọ bá ti bá àwọn ẹ̀ ní nǹkan pọ̀ tí àwọn ìbá wa gbà wọ́n ní tí ọkọ ẹ̀ bá fi lè bínú jáde tó lọ wọ́n ní tí ọkọ ẹ̀ máa fi padà wọnú ilé ìyàwó yẹn àwọn màláíkà máa ṣépè fún un. Lẹ́ka àwọn màláíkà yẹn ti kọ̀kọ́ di ní ọkọ máa ṣépè. Tó bá ti délé pé ó fẹ́ ní àjọṣepọ̀ náà ni wọ́n máa ranjú wọ́n máa kó òtì kúrẹ́ nǹkan ọjọ́ òun ló ti kírun láti. Mo kírun lánàá bẹ́ẹ̀. Jẹ́ káwọn màláíkà yẹn kan tẹ̀ ẹ̀dí kan wá ṣépè fún mi. Ìrọ̀ máa gbọ́ tí ẹni ní ìjọ kan ṣépè. Ọmọdé nínú ìwọ ṣépè fún ẹ. Lẹ́kọ̀ọ́ ń lọ bí iṣẹ́ náà. Ó máa fẹ́ kí n lè ṣiṣẹ́ dáadáa. Máa bẹ̀rẹ̀ ra. Oh yeah, wait, let me open my pants. Mo máa rọrùn máa yẹ sẹ́gbẹ̀ẹ́. Máa yẹ. Excuse, ta ló wà ń bí báyìí? Ẹ ra ma o. Ẹ ra ma. Ẹ ra ma, ẹ kọ́ bọ̀ ma, ẹ kọ́ bọ̀ ma. Yes ma, ẹ ká sọ ọ́. Yes ma, ẹ tilẹ̀ bẹ́ẹ̀ bọ̀ ma. Ẹ fún mi ní chewing-gum. Mélòó ma? Ẹ fún mi ní tọwọ́ yín yẹn náà. Mélòó ni ti ma? Ẹ mú ní 15 naira. Ẹ gbà. Yes ma. Yes ma. Hello, ọ̀rẹ́ mi. Hello, Ẹniọlá. Ó máa kújọ́ mẹ́ta látìgbà tó ti ṣègbéyàwó o ò tẹ̀ rántí mi. Ó wọ̀ serious. Ṣé tí bá gbàgbé ẹ ṣé mo máa pè ẹ́? Ọkọ ẹ̀ ń kọ́. Ó wà. Ẹniọlá, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà ẹ́ fún kí ni? Sórí bọ̀bọ́ yìí ti fẹ́ pa mí. Ojoojúmọ́ ló máa ń bá mi ní àjọṣepọ̀. Ìgbà míì gan ó máa ń bá mi ní àjọṣepọ̀ bí ẹ̀mẹrin kí ọjọ́ kan tó ṣù. Ní nǹkan táwọn obìnrin ń fẹ́. Ó ní wọ́n sọ pé o ò fẹ́ ń fẹ́rù ń bẹ̀. Má jẹ́ kí àwọn obìnrin yòókù gbọ́ nǹkan tó ń sọ yìí o. Kọ́ má bàa gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Àwọn obìnrin ń fẹ́ ọkùnrin tó máa fẹ́ wọn ní gbogbo ìgbà tó ní wòta. Ìwọ dẹ̀ ní ọkùnrin bẹ́ẹ̀. Tó bá jẹ́ èmi gan-an, màá dúpẹ́ o. So nǹkan tó ń ṣe láti sọ fún mi sí pé nǹkan tí ọkọ mi ń ṣe right. Nǹkan tó ń ṣe right ṣèbóun ló ní ẹjọ́ ní ara yín ni gbogbo ìgbà tó bá nílò ẹ̀ wàá máa fún lára ẹ̀ náà ni. Okay, no problem. Màá tún máa pè ẹ́ later. Okay, ọ̀rẹ́ mi. Kò enjoy marriage ẹ o.
ká ṣọ́ra ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra ká máa ṣọ́ra ṣe o. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ jẹ́ ká ṣọ́ra ká máa ṣọ́ra ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra ká máa ṣọ́ra ṣe o. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ìfúra lóògùn àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ máa bá wọn ká lọ.